as from today, know that whenever you speak the word of evangelism, the word of soul winning, kódà kó má ju one sentence, ohun tí mo kàn fẹ́ kúrò yẹn ni pé jẹ́ kẹ́nìkan gbọ́. Kí ni mo wí? Jẹ́ kẹ́nìkan gbọ́. Kẹ́nìkan bá ti lè gbọ́, ló máa fi sọ pé tó bá ti lọ fún kéde ìrere, ẹ jẹ́ ká ní megaphone. Ẹ jẹ́ ká ní megaphone. On the field, sir, I've seen so many people going out for evangelism and they don't have megaphone. Mo gbàgbọ́ pé ráwọn bẹ́ẹ̀ wọn tí ìlú rẹ̀ fẹ́ láti wà nínú abẹ́ ẹ̀kọ́ yìí ni. Anybody who is trained will not be looking, will not go out for evangelism without megaphone. Instead, you will go for another method of evangelism that does not require you speaking a lot for people to hear. Because there are several methods. Several methods. The Lord will help us in Jesus' name. Amen. Màá kọ̀ sọ ẹyọ kan, màá fi tó kúlẹ̀ ká lọ́ka. Tá a bá kéde ìrere, a ní ohun àmúyẹ tó pín sí ọ̀nà méjì. Ṣùgbọ́n màá kọ̀ dárúkọ ẹyọ kan ní ìpele àkọ́kọ́. Èyí tó kù ká lọ́ka. Tó bá yẹ ti lè mọ èyí tí mo fẹ́ wí tó bá ti lè ní kó parí. Èyí tó kù yẹn wù táìmù wá ni. Tó o bá tí ì ní o lè gbàdúrà kẹ́mi mímọ́ kó ràn ọ́ lọ́wọ́ kó bá ọ pàdé. Yẹn ni pé o gbọ́dọ̀ di àtúnbí, o gbọ́dọ̀ fàyè ẹ̀ fún Jésù. Tó o bá fàyè ẹ̀ fún Jésù, o lè kéde ìrere. Tó bá sọ pé o fẹ́ kéde ìrere, o ń fi ẹ̀mí ara rẹ̀ wéwu. Torí pé you are embarking on a mission that the missionaire did not give you the authority to do it. Ìyàn tó fẹ́ jà fún ilẹ̀-èdè Nàìjíríà tó kágbọ̀n tó kó mọ tó kọ́ àdá tó sọ pé wọ́n fẹ́ lọ jà ní wọ́n fẹ́ lọ bá orílẹ̀-èdè míì jà láti defend Nàìjíríà tí Nàìjíríà ràn níṣẹ́ èyí tí wọ́n rọ́gọ̀ pápá wọn ò tí ì tọ́jú ẹ̀ wọn ò tí ì fún wọn ní equipment amọ̀ṣmẹ̀t tó ràn níṣẹ́ of course it's on its own. Táwọn other foreign soldiers bá what are you doing here? I'm defending Nigeria. Wọ́n ní tó máa bèrè lọ́wọ́ ẹ̀ as maybe ID card or certificate or whatever. You can't produce it because why you are not sent. Mommy, ohun tí wọ́n lè challenge nínú ayé ẹ̀ kì í ṣe àìgbóyìnbó ẹ̀. Tó lè challenge nínú ayé ẹ̀ ni pé Jésù ẹ̀ náà lè challenge. Do you have Christ? O gbọ́ ohun tí ẹ̀mí yẹn sọ, ẹ̀mí àìmọ́ yẹn sọ. Ó ní ẹni yẹn mo ṣe kí ni? Àmọ́ torí pé ó ní Jésù. So a lè challenge ẹ̀. Ẹ̀yin ní náà àmọ́ yẹn náà. But ẹ̀yin ọmọ wọ̀nyí. That's it. So mommy, power of darkness does not challenge your grammatical ignorance. No. Or illiteracy. No. The only thing that they can challenge is if you are a child of God. The woman tó bá jẹ́ pé ọmọ Ọlọ́run ni ẹ́. You are free to go. Ṣùgbọ́n láì síbẹ̀, yẹn nìkan mo ti sọ pé máa gbàdúrà kẹ́mi mímọ́ kó físítì ẹ̀. Ọlọ́run kó bá àpọ̀ ẹ̀ pàdé. Kí wọn náà lè fàyè fún Jésù. Títí dìgbà yẹn má ti jáde lọ. Torí pé lílọ tó ń lọ yẹn, o ò ní àtìlẹyìn Ọlọ́run lẹ́yìn ẹ o. Yọ̀yọ̀ o, o lè ní ìfarapa bí tàwọn ọmọ skéfà. Torí tí kíní yẹn bá lọ, tó bá lọ, wọ́n ní ó kọlù wọ́n níbi dígẹ́ pé mo gbàgbọ́ pé ó yẹ ká tẹ̀ ní ìwé tó máa pè ní ìwé tó máa lè ṣàlàyé ohun tó ju wọn rí. Torí ó ṣe wọ́n jàtìjàtì. Olúwa ràn wá lọ́wọ́. Mo ti kúrò ńbẹ̀ yẹn. Mo ní tọ́pìkì méjì tí máa sọ láàrin ìṣẹ́jú mẹ́wàá tí a lè máa mú pàdé wá sí òkun tá a lè béèrè tá a fẹ́ béèrè. Ìkíní ni pé báwo àwọn ọ̀nà wo la lè gbà ṣe iṣẹ́ ìkéde ìrere yìí? Àti pé nígbà tá a bá jáde, ibo ló yẹ ká dojú ìwàásù wa kọ?
ike tí mo wú yẹ kò sínú ìwé tó wà lọ́wọ́ yẹn o ó wà lọ́wọ́ wà ní tèmi ń bí. ìkíní ways of doing evangelism. ìkejì target of evangelism. That target is not in that place. So if I were you, you can put it down. Timba debe. Miti debe nsi. Ways of doing evangelism. Mo fẹ́ gbóhùn èèyàn méjì. Àwa ta ní ìwé dání ẹ kà á kí wá sọ fún mi pé eléyìí ò yé mi pàṣẹ Israel ṣàlàyé ẹ̀ fún mi. Mo mọ̀ pé irú tíráàtì yẹn ó máa yé wa. Bóyá kíákíá mo lè má fẹ́ ṣàlàyé gbogbo ẹ̀ torí àkókò. Torí mo tẹ̀lé àìbẹ̀ ṣe farabalẹ̀ kó tó di pé máa tún ká mọ́ mi lọ́wọ́ kí n tètè náà kí n tètè parí ẹ̀ kíákíá. Ṣèbí ṣọ́ọ̀ṣì ni. Mo rí pé farabalẹ̀ sí àfi bí ọmọ Ọlọ́run ó lè dá bẹ́ẹ̀. Ok, jẹ́ kí n sáyé run through gbogbo ẹ̀ kíákíá. One, tract sharing yẹn ni pé ìwé pélébé mo ní bí ẹ̀kọ́ ń bẹ̀ yẹn gbogbo alamọ tí tract jẹ́. Praise the Lord. Ìjọ tó bá ní nǹkan méjì bàbá ò sí níbẹ̀ tẹ́ bá mi sọ fún wọn. Ìjọ tó bá ti ní nǹkan méjì mo fẹ́ dárúkọ yìí. Mo sọ nípa list ó kéré tán pé ṣọ́ọ̀ṣì yìí wọ́n kórìíra Ọlọ́run pátápátá wọn like evangelism méjì gbọ́dọ̀ wà ní ṣọ́ọ̀ṣì. Ìkíní tract a gbọ́dọ̀ máa ṣe pé ṣọ́ọ̀ṣì òrówó fi ṣe tract ó túmọ̀ sí pé ẹ̀mọ́ tápẹ́rú gbìjọ kalẹ̀ ni. Ẹ má jẹ́ abúlé àwọn bàbá wọn yẹn àwọn àlùfáàjà máa fàdúrà máa ràn wọ́n lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa right with all due respect ọ̀pọ̀lọpọ̀ àmọ́ tí àtúrẹ̀ gbéjọ kalẹ̀ o but a ní academic knowledge of evangelism but we do not have the spiritual understanding. Wàá máa gbọ́ òyìnbó kankankankan evangelism is the reason why the church is here. Evangelism is the Great Commission. Evangelism, you must do it. Every church must be engaged in it. Òyìnbó kankankankankan. Ṣùgbọ́n ẹ bèrè pé bàbá tó ń fọ òyìnbó yìí ìgbà wo gan ni ṣọ́ọ̀ṣì ti kéde fún evangelism gbẹ̀yìn. Tó bá ti bẹ̀rẹ̀ kéde rere báyìí wọ́n gbọ́dọ̀ máa ṣèpàdé kò sí ní kípàdé má sí. Àwọn kan lá máa ṣe evangelism tí wọ́n bá ń ṣe nínú ìjọ tí ìránṣẹ́ Ọlọ́run darapọ̀ mọ́ wọn ó kú díẹ̀ káàtó. Ẹ bá mi sọ bàbá tó ń bá débi wọ́n sì lè jókòó. Praise the Lord. Nǹkan méjì náà ni pé wọ́n gbọ́dọ̀ ní ìwé pélébé tàbí kéde rere tá a pè ní tract kẹ́lẹ́ kan sọ pé tract. Ìkejì megaphone kó kéré tán nìyẹn. Any church tó o bá ti ní kó pa orúkọ rẹ̀ kì í ṣe ìjọ Ọlọ́run. Yes, kó change orúkọ ẹ̀. Aláwọn ìjọ mi tí kì í ṣe ìjọ Ọlọ́run náà mo ti ṣe research mi débẹ̀ bí Olúmbà Hare Krishna Kanka Church of Science Church of Satan. So bóyá ká jẹ́ kọ́ láwọn orúkọ wọ̀nyẹn ká parẹ́ kó orúkọ sí èsì because it's not the church of kì í ṣe ìjọ Ọlọ́run. Ìjọ Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ rà padà tí ó kó jọ pé wọ́n ti ń lọ o ṣùgbọ́n nígbà tó bá ti dé á fún yín lórúkọ right. Ohun tí mo torí kú nínú náà ni pé ẹ máa ṣe lẹ́rìí mi àṣẹ lẹ́rìí ẹ̀ mo ní sí mi ìwà tó torí kó wájọ nìyẹn. So nǹkan méjì tí ṣọ́ọ̀ṣì gbọ́dọ̀ ní ó kéré tán any church mo sọ kí bàbá tó jókòó mo ti fẹ́ sọ again. Ìkíní tract ìkejì megaphone. God bless you baba. Ṣé ẹ rí mo ní ṣọ́ọ̀ṣì kan kí n tó débẹ̀ lágbájá ṣé òun ní ó náà ní aṣọ tí ń gbàdúrà tí ń kásámù pé tí má ti máa débẹ̀ kí n ti gbàgbé láti bèrè pé ṣọ́ọ̀tì mo fẹ́ rí megaphone yẹn gbé jáde right. Àwọn kan lọ́tọ́ ṣe fún mi o wọ́n ní ṣùgbọ́n Ọlọ́run tó bá tẹ̀ wá bèrè kó má sọ pé òun fẹ́ yìí kó má sọ pé òun fẹ́ test yẹn o torí ó lè ní bọ́dì kó má ní àdúrà rẹ̀ ò gbà. Mo bá débẹ̀ mo ní pastor ní sáà ibi tó junior dé mo lè larúkọ ọmọ lórí ibi tó junior pastor dé kódà mo lè ní kó dìde kúrò ní àárín àwọn àlùfáà kó lọ́jọ́ kó sáárín ìjọ bẹ́ẹ̀ ni ṣọ́ọ̀ṣì òun ni wọ́n fi ṣe àlùfáà ṣọ́ọ̀ṣì yẹn o
mo lè ní kó dìde kúrò mẹ́ mo láìkì serious ó kí ni wọ́n ta bá jókòó ní ìpàdé ńlá àwọn ìpàdé ńlá wọ́n á rí pé àwọn kan àwọn tó lọ jẹ́ dìde kúrò mẹ́ nìkan orí ẹ̀ wọ́n mọ̀ pé àwọn àgbààgbà ń bọ̀ go and sit down at the back òun náà ó ti mọ̀ pé ibi tó ti mọ̀ ó ti mọ̀ ẹ máa wo alámájà kàkùkù tí wọ́n gbà tó kúrò mẹ́tẹ́lẹ́ ó sì máa dìde lẹ́yìn ìgbà mẹ́wàá ló máa dìde lẹ́ẹ̀kan sí ọ̀gbẹ́ni ibi ṣé ibi ọ̀yẹ́ mo tọ́ka sí fẹ́ lẹ́yìn mo bá sọ pé tíráàtì yẹn dẹ̀